Angeli. Ele wine by. Ele wine by. Èmi mo wá níbà. Angeli eji amo ke short ni. Lejo bolo tell wine by jam fe bulu sha mi ti kun wa. Ami ti kun Angeli bolo tell wine by. Ṣé mo tẹ́ ń sọ ní sọ? Ọ̀run ní ìwà ayé òṣàyè. Mo mọ̀ pé òun ni mo wọ́n sọ fún mi gbà tí mo bọ̀ pé hotel kan wine by. Hotel kan mo ní da mi ti kun fe gbolo so. Bàbá ọ̀la ìgbọ́ tẹ bá wá ti ayé lọ́wọ́ àwọn aṣọ lọ́rùn àbí. Ẹ fi ele ja baba. Ayé mi tèmi bá mi. Bàbá yín sáṣẹ lórí Google. Baba láyé ni kete baba láyé e baba láyé te. Mo ń bọ̀. Gbogbo ele. Tẹ́ bá yé tẹ́ ibi tó tẹ́ wa ti fe gbolo so. Ṣẹ́rí màtá ń gbé ọmọ. We do keep quiet. Tẹ́ ń ṣe gbogbo ẹ̀ ẹ ti rí. Baba mi rí dára. Ẹ rí Jésù. Ìjọ ti rí lókè wa gbogbo ẹ̀ṣẹ̀ yín tẹ́tí ṣẹ̀ látàyé ẹ tó dọ́rùn ẹ tí wọ́n á wá lóṣù kiri báyìí. Kò ṣe mi lele. Abẹ́ màá rí bàbá. Kò ṣe mi lele. Kò ṣe mi. Angeli bọ́lá ọ̀bẹ. A ní mo ní di hotel tí mo ti gbolo so. Bàbá ibi tẹ̀ lọ rè. Kí ló ṣe tó tẹ̀? Fún mi ló máa ṣe kìí máa ṣe padà. Mi ò gbé fún mi ló máa ṣe bẹ́ẹ̀ tó máa ṣe padà. Ẹ fún lọ́kadà Angeli ẹ fún lọ́kadà. Ẹ bá gbé fún mi ẹ bá yá.